dayo temi dayo ayo igbala ni mo fe temi dayo international ile ise photo ati video toto gbangba sun loye ni se ku ti mo pe en tolorun oba mi pe loyan lo se logo olorun oba mi lo fi se photo ati video lo fi ran temi dayo on lo se de won lade eya de yi temi dayo international bini biya to stability ejo ka ya photo ko mole rekete abi video koko ni toni balu balu ile ise temi dayo international on lagbade fun mo si mo pe ade ori oke ojo teyekeye temi dayo international won ti gbiregejige won ti jago olubori fun gbogbo ayeye te ba fe se temi dayo international awon ni ke mo pe ejo ta sodun ko won to gbangba sun loye ni number 1 ni 079-563-42301 tabi 074-326-194-35 temi dayo international aworan la o mo ya ani yawere.